Hello Adéyínká, báwo ni? Yeah, happy weekend. So wo map tí o send sí mi tí mo rí padà send sí ẹ yẹn. Wo bí map yẹn ṣe wà. Bọ̀ bí dàbí pé àwa èèyàn dúdú èèyàn burúkú ni Ọlọ́run dá wa. Bí àwọ̀ wa ṣe rí, bẹ́ẹ̀ ni heart wa ṣe rí. Tó bá pé Nàìjíríà yìí, tó bá pé inú Europe ni Nàìjíríà wà ní 15 country ló máa jáde ńbẹ̀. Tó bá pé Asia ni Nàìjíríà wà ní 15 country ló máa jáde ńbẹ̀. Torí pé gbogbo ethnic nation yẹn each country ni. Kátà wá sọ pé a fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn pin lọ́dọ̀ títí wa kó wá jẹ́ pé 15 region ni a ní, kó jẹ́ ethnic nation kankan, kó jẹ́ region kankan ni wọ́n, ká wá ní 15 region, kó wá jẹ́ pé ọmọ each region òun ló wà ní affairs each region tó jẹ́ prime minister. Instead ta fi ní 36 states yàrá nù ta níyẹn, kó wá jẹ́ 15 region ni a ní Nàìjíríà, kó wá jẹ́ pé region yẹn kí ọmọ ìlú kọ̀ọ̀kan ọmọ each region yẹn kó máa take care affairs ìlú region kọ̀ọ̀kan, ká wá ní central government l'Abuja. Central government ta ní l'Abuja yẹn kí president yẹn kò jẹ́ bí figurehead lásán, kó má ju bí 5 or 6 function tó máa wà ní under presidency Nàìjíríà. So bó ṣe wà yẹn, ṣé a fẹ́ sọ pé Nàìjíríà ò ní dání in 10 years tó bá pọ́n at least bí map yìí ṣe wà yẹn, kó jẹ́ pé bí a ṣe divide Nigeria ní sí nation sí region, bó ṣe wà in next 10 years Nigeria máa wà okay, torí gbogbo region yìí ló máa ní resources, wọ́n lọ máa tap resources wọn. Èyí tó bá dẹ̀ ní resources a máa tax ọmọ ìlú ẹ̀, wọ́n á fi owó yẹn máa develop area wọn. Gbogbo tá à ń sọ in 10 years Nigeria máa dá. But bí láì pé èèyàn dúdú pẹ̀lú wà dúdú pẹ̀lú heart dúdú ta ní, òun lè òdèdè ká tó nǹkan dáadáa. Tó fẹ́ pọ̀ wọn òyìnbó ni òyìnbó máa tó dáadáa. Tó fẹ́ pé òyìnbó ló ní Nàìjíríà bọ́n ṣe wà yẹn, tó bá pín àwọn sí different country, wọ́n á wà lórí region ni, á jẹ́ 15 region ni. Bó dẹ̀ yẹ bó ṣe wà yẹn, tó fẹ́ pọ̀ wọn òyìnbó ni, tó wọ́n máa pín Nàìjíríà bó ṣe wà yẹn 15 country ló máa jáde níbẹ̀, kò ń ṣe 15 country ni, torí gbogbo ethnic nation yẹn gbogbo wọn ni ó jẹ́ each country. Lesotho nínú South Africa kò tó Calabar náà. Lesotho nínú South Africa kò ju ilẹ̀ Igbo lọ. Swaziland nínú South Africa kò tó Calabar. Kò tó Calabar. Green yẹn tá à ń wò yìí, Swaziland ní South Africa kò tó Calabar. Lesotho nínú South Africa kò ju ilẹ̀ Igbo lọ. So bó ṣe wà yẹn, tó bá yẹ pé àwọn òyìnbó ló ní Nàìjíríà mọ́ ṣe wà mẹ́rin ni, wọ́n máa pín sí 15 country ni. Tó bá dẹ̀ pín sí 15 country, wọ́n á pín sí 15 region ni. But èèyàn dúdú pẹ̀lú ọpọlọ dúdú ta ní, kò lè yẹ ká ṣe nǹkan tó wà òkè fúnra wa. Ẹ ṣé sà, mo agree pẹ̀lú nǹkan tẹ́ sọ. The only reason tí mo fi share map yẹn ni pé to disabuse the mind of the stupid gullible Yoruba Libra tó sọ pé Igbo fẹ́ opt out of Nigeria. Igbo opt out of Nigeria. Ṣé rí problem kan tí Yorùbá ní ni pé, believe you me, a kàn máa ń purọ́ fúnra wa pa kàwé ni. Téèyàn bá ti kàwé tó ti graduate, Yorùbá ò ń ka ordinary newspaper mọ́. Yorùbá society ò really mọ̀wé. Tẹ́ bá wò lu òyìnbó, ẹni tó bá mọ̀wé báyìí ṣe rí, wọ́n máa ń protect interest ẹni because wọ́n fẹ́ lu ọpọlọ ẹ̀ kán fi túlù wọn ṣe kẹ́ni yẹn tó kú. But tẹ́ bá rí ilẹ̀ Yorùbá, ẹni tó bá ti mọ̀wé ilẹ̀ Yorùbá, báwọn olórí burúkú Libra ṣe máa pa òun náà ṣe ń wá, torí ẹ̀ ló ṣe ń dàbẹ́ nípa iye Yorùbá ń bàjẹ́. Ṣé rí nǹkan tẹ́ sọ pé èèyàn dúdú ń ronú dúdú, mi ò really absolutely agree pẹ̀lú yín. Ní 1957 to 1959 ta negotiate constitution Nigeria. There is a professor there. Àwọn èèyàn ò mọ̀. Professor yẹn sọ pé 3 regions lẹ create yo, the northern region, the western region and the eastern region. Tá bá ti gba independence, so the minority tó wà nínú each of the regions, so wọ́n máa ní regions wọn thereafter. That was why tó jẹ́ pé ní April 1961, Awólọ́wọ̀ ó move motion pé the northern region be divided into 5. The western region be divided into 2. And the eastern region be divided into 3. So tabani 5 plus 2, that is 7. Plus 3, that will make it 10. So we were supposed to move from 3 regions to 10. But kí ló ṣẹlẹ̀?
kí ló ṣẹlẹ̀ àwọn Haúsá Fúlàní àti Ìgbò wọ́n reject motion Awólọ́wọ̀ ní 1961 April. Awólọ́wọ̀ tún wá move motion again ní 1962. Wọ́n wá fi yẹn da everything rú. Ṣẹ́rí map tẹ́rí tó divide Nigeria sí 15 ethnic groups. It's actually nǹkan tí Anthony Enahoro and Wole Soyinka suggest many years ago. Nǹkan tó suggest nìyẹn ipe ká divide Nigeria into 16 regions. Ṣẹ́rí map tó show 15 yìí, the only one tó máa make it 16 is Abuja as the federal capital territories. Map yìí tẹ́ ṣe ń wò yìí, tí Nigeria bá return back to regional government, we will have these 15 regions. Each of the regions are manage resources and one prime minister one control court system one, from the customary court to the magistrate court to the high court to the court of appeal up to the Supreme Court in each region. Nini one Supreme Court. The Supreme Court Amanini Abuja Aje Constitutional Court. Each region I control Olopa. Each region I control military. Each region I control civil service. Each region I control custom. Each region I control prison. Each region I control immigration. Each region I control waterways. I control gbogbo resources. Igbo ò fẹ́, Hausa ò fẹ́. Ẹ má sọ pé èèyàn dúdú ó ń bi èbí dúdú. One problem tí Yorùbá ní ni pé wọ́n tẹ̀ tún sọ kíní kan sí wọ́n pé Jagaban of Africa, kíní kan of Africa. Tẹ́ bá máa rí àwọn youth wọ́n ní wọ́n ṣe youth program nílẹ̀ Yorùbá wọ́n máa sọ pé African youth. Àwọn tó wà ní Zulu ò ran yín ẹ̀yin Yorùbá, àwọn Shona ní Zimbabwe wọn ronú pa yín, àwọn Zulu tó wà ní South Africa wọ́n ronú bí ìlú wọn ṣe máa dání, wọn kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú gbogbo Africa. Àwọn Shona tó wà ní Zimbabwe wọ́n ronú bí ìlú wọn ṣe máa dání, àwọn Ashanti tó wà ní Ghana wọ́n ronú bí Ashanti land ṣe máa dání. Oníkálukú ló ní problem ẹ gbogbo Yorùbá kí youth for Africa, award for Africa, gbogbo ẹ̀ náà ṣe for Africa. Kò sẹ́ni tó ràn yín, kò sẹ́ni tó consign ara wọn, kò sẹ́ni tó ní interest nínú Yorùbá ju Yorùbá lọ. Interest sí Nàìjíríà yẹn ni Fúlàní àti Ìgbò wà against. Wọn ò ní gbà ká padà lọ sí regional government. Àwọn méjèèjì ò lọ́pọlọ. Ṣẹ́ni tí kò bá ti sí human capital problem ló máa ń jẹ́. Ẹgẹ́ ìdìkan tí mo ń sọ sà. So map yìí bá ńlá solution ni, but Ìgbò ò fẹ́, Fúlàní ò fẹ́. Tí Tinubu bá jẹ president Nàìjíríà lẹ́ni àbí a full-blooded Yorùbá citizen tó bá jẹ president Nàìjíríà lẹ́ni, ó máa return Nàìjíríà back to regional government ni. But Ìgbò lọ́pọlọ. Ẹ sọ nǹkan kan nínú voice note yín, ẹni tí ò bá ní resources á tax ìlú ẹ̀. Ẹ lọ sí America, tax nothing live. Ẹ wá sí England, tax nothing live. Wọ́n tax wa nítorí tọrùn ni. So a máa sọ pé iná wà níbí báyìí, ọ̀nà wọn dá, wọ́n lómi nínú ilé wọn, oníkálukú ló nínú ilé, tax náà ń lò. Kí ló tẹ̀lé tax ara yín? Ṣé rí máàpù tẹ́ ń rí, a lot of work la máa sọ ń pa in a big way ní next year, but à ń pàṣẹ around kí Yorùbá youth lè fi orí wọn gbé ni. Gbogbo rubbish tó ń sọ pé 36 states yẹn wọ́n fi ń kówó Yorùbá jẹ ni. Gbogbo nonsense tó ń sọ pé 774 local government olè náà fi ń jà. For instance, ẹ bá wo region Hausa Fulani, wọ́n máa ní prime minister wọn, wọ́n máa ní provinces tó jẹ́ states, wọ́n máa ní local government. Region wọn àwọn ló máa control ẹ̀. Yorùbá náà control region ẹ̀, Igbo control region ẹ̀. Kò ní sẹ́ni tó máa wà desperate láti jẹ president. Kò ní sẹ́ni tó máa sọ pé zoning, because presidency yẹn ti wà so useless. Àárí bíi Queen of England ní ordinary figurehead ló máa jẹ́. Àwọn èèyàn á máa jà kìtàkìtà láti jẹ prime minister regions wọn because ibẹ̀ lówó máa wà. So gbogbo owó yẹn wọ́n ti kó lọ sí Abuja. So map yìí is the solution to Nigeria multifarious problems. It is what we have been calling. Ṣé mo kọ́ àwọn Libra yẹn máa ń deceive yín? Wọ́n ní Nàìjíríà ní 400 and ethnic groups. It's a lie. Ethnic groups ó wà Nàìjíríà according to 1952 census. Táwọn òyìnbó ṣe kì í ṣe dúdú ló ṣe census yẹn. Àwọn English colonial talk ló ṣe census yẹn. They recognize only 51 ethnic groups. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí nǹkan tó ń jẹ́ Ìkwèrè as an ethnic group. Ìkwèrè is Igbo land. Kò sí nǹkan tó ń jẹ́ Aniocha as an ethnic group. It's part of Igbo land. This is a new subconscious thing. Táwọn politicians kan gbé dìde, a kàn máa ń parọ́ tanra wa jẹ ni. For instance, àwọn idiot máa sọ pé Egun is an ethnic group. Egun is a tribe of the Yoruba nation. She understand?
so census tí wọ́n ṣe ní 1952 àwọn funfun ló ṣe 51 ethnic groups ló recognize. Nàìjíríà ò ní ju 51 ethnic groups lọ. Nàìjíríà ò ní nǹkan kan tó ń jẹ́ 300 400 ethnic groups. Irọ́ náà fi ń pa, wọ́n fi ń dẹ́rù báyìí ni wọ́n fẹ́ kẹ́ ṣe the right thing. Tẹ́ bá rí máàpù yìí sìn, máàpù yìí ti divide Nigeria into 15 regions with Abuja as the federal capital territory, making it the 16th region. Tá bá ní 16 prime ministers, each of the prime minister manage the regions one. That will be the solution to Nigeria problem. Each regions will become a nation on its own. We'll have a constitution to recognize each of these regions. Anybody to have a breakout, only right láti break out. The problem of Nigeria is the Igbo who do not want a return to regional government. Igbo ló bà regional government jẹ́. They don't want it. That's why they forever be shouting, we want Biafra. If you look at this map, the Biafra, the Igbo one, they want Igbo land as part of Biafra, Edo land as part of Biafra, Ijo land as part of Biafra, Efik Ibibio land as part of their Biafra. That is another mini Nigeria. Why is it that they don't want to accept regional government within Nigeria now? The solution has always been there. Only Yoruba can return Nigeria back to regional government. Unfortunately, I think Yoruba to get president other than a national Obasanjo is not a Yoruba man, he's an Igbo man. He serves the interests of Fulani to Mafiku. Oh no, that's why we are telling the stupid Yoruba Libra, bring your candidate from the PDP who is a Yoruba citizen, full-blooded Yoruba. Let him compete with Tinubu, head or tail a Yoruba will be president in 2023. And we can go back to regional government. If the Igbo people do not want, they can go out of Nigeria. They become Lesotho of Nigeria. It's as simple as that. People should look at this map. Anthony Nauro said that after the 1993 election under Pronaco. I have read it since I was in secondary school. He came up with these 15 regions for Nigeria and Abuja as the capital, making 16th region. If we go back to that region, now the system of government, there will be peace. But Igbo do not wish to develop their space because they lack human capital. Igbo don't cause problem in Nigeria. Everybody comes up with Fulani. They don't understand how things roll. Let me tell you how things roll. For English to steal Yoruba wealth, because there's no wealth in Igbo land, there's no wealth in Hausa Fulani land. They need a minority. If Tinubu is there, kò ní gbà kí English jí wealth Yoruba. So the English need the ẹni tí ó ń ṣe Yoruba. That's why the English ṣe ń support the Fulani minority pẹ̀lú ìbọn náà fi ń support wọn o, wọn fi nǹkan kan mi support wọn. So tí Fulani bá ti jẹ president, a wá fún English ní contracts láti control aviation, láti control seaport, láti control a lot of things nílẹ̀ Yorùbá. So ibi tí English máa ti rí owó ẹ̀ nìyẹn. You can't blame English for that. Business ni. But Fulani ò lè jẹ president Nigeria without the support of either Yoruba or Igbo. Tẹ́ bá dẹ̀ ti wo presidency Nigeria láti 1959, Igbo ló máa ń dìbò fún Fulani. So tí Fulani bá ti jẹ president, á sáré lọ sọ́dọ̀ English láti gba weapon kí English lè protect wọn against Yoruba. So tá bá máa dá sẹ̀ríà fún gbogbo àwọn people yìí, á ń láti gba presidency ni. Tí wọn ò bá gbà ká gba presidency, á dẹ̀ shut down Lagos. Láti jọ gbogbo èèyàn máa ń wò pé ogun máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Èkó nìkan lógun máa ti ṣẹlẹ̀. Ogun ò ní dé Ìbàdàn gan-an, ogun ò lè dé Abẹ́òkúta, ogun ò lè dé Èkìtì, ogun ò lè dé Ìlọrin, ogun ò lè dé Ògbómọ̀ṣọ́, ogun ò lè dé Ọ̀ṣun state. Èkó nìkan lógun máa ti ṣẹlẹ̀. Ibẹ̀ ni gbogbo àwọn lórí burúkú tó ń kówó ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni wọ́n gàǹgàrà wọn sí. Nígbà tí a bá ti shut down Muritala Muhammed lórí burúkú airport wọn yẹn tó ń pè Muritala Muhammed tó jẹ́ ti Yorùbá ni tó ń change orúkọ ẹ̀. Tẹ́ bá shut it down, tẹ́ shut Apapa Wharf down, tẹ́ shut Tinker Port down, tẹ́ shut Lagos Stock Exchange down. Nigeria ti shut down nìyẹn. Èkó lógun máa ti ṣẹlẹ̀ tí wọ́n bá ti gbà kí Yorùbá jẹ president. Kóníkálukú máa lọ, tẹ́kọ̀ọ́ bá ti go down, gbọ̀n. Nigeria máa go down ni under 5 years tẹ́kọ̀ọ́ ti shut down. Èkó á padà di better than it is today. So map yìí wà very very important. Ó wà very very kí young Yorùbá wo map yẹn. Let us go back to this map. Nǹkan tá provision ta fi sínú constitution Nigeria ní 1959 ipe the 3 regions will further be divided into 10. For example, the whole northern region will be divided into Hausa Fulani region, Kanuri region, Western Middle Belt,
Central Middle Belt, and Eastern Middle Belt. That makes 5 regions. Then the whole Western region will be divided into Yoruba region and the Midwest. Midwest includes Edo and Orobo. Now the whole Eastern region will now be divided into Igbo region, Efik, Ibibio, and Ijo. So this will make 10 regions. Even this one that they have done is a very good work that makes it 15. We were supposed to move from 3 regions in 1960 to 10 regions. And now Anthony Enahoro and Wole Soyinka have done credibly well with this map and said that it has to be 15 regions. Rather than this 36 state useless state system. If we go back to this system, we will have 15 prime ministers, each managing their respective nations within Nigeria. Then we'll have a figurehead president who will be charged with foreign policy, economy, and one other functions. He will not be in charge of so many things. Just less than 3 functions the president will be in charge. And he will be a figurehead. He can't control the regions. But why is it that the Fulani and the Igbo are against a return to regional government? Because they are stealing the Yoruba wealth.